Tí a bá ń sọ̀rọ̀ nípa ìsọmọlórúkọ nílẹ̀ Yorùbá, ohun tó gbòòrò gbáà ni. Lónìí, n ó sọ díẹ̀ nípa ìsọmọlórúkọ nílẹ̀ Yorùbá. Àwọn Yorùbá kì í kàn ṣàdédé sọmọ lórúkọ ṣá, nítorí wípé Yorùbá wọ́n ka orúkọ kún ohun pàtàkì. Ìdí nìyí tí Yorùbá fi máa ń sọmọ lórúkọ tó pójú owó, nítorí wípé wọ́n gbàgbọ́ wípé orúkọ ọmọ a máa ru ọmọ. Ìpèdè Yorùbá kan tiẹ̀ fìdí rẹ̀ múlẹ̀ wípé orúkọ ọmọ a máa romọ. Ìdí nìyí tí wọ́n fi máa ń sọ wípé asọmọ ní sódé ó re bí ó dé, asọmọ ní sóbọ̀ ó lọ sájò ó padà bọ̀, àwa asọmọ ní sórìn lọ lọmọ bá lọ sájò ní ò wálé mọ́. Ta ni ò mọ̀ wípé àtilé lọmọ ti mú orúkọ tó fi nù lọ. Ní ọ̀pọ̀ ìgbà, ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ lásìkò tí wọ́n bí ọmọ ó máa ń ṣokùnfà irú orúkọ tí a ó fún irú ọmọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí n tó máa tẹ̀síwájú lórí àwọn orúkọ tí a ń fún àwọn ọmọ tá a bá bí, n ò ní ṣàìsọ nípa nǹkan kan tí wọ́n ń pè ní àkọṣẹ jayé. Àwọn agbègbè kan tó máa ń pè ní ẹsẹ̀ ǹtáyé. Yòówù kó lè jẹ́ ohun kan náà là ń sọ nípa rẹ̀, ṣùgbọ́n Yorùbá àjùmọ̀lò wọn a máa pè ní àkọṣẹ jayé. Kí ni à ń pè ní àkọṣẹ jayé gan? Lẹ́yìn tí wọ́n bá bí ọmọ tán ní ayé àtijọ́, ìwádìí fi hàn wípé àwọn òbí ọmọ wọn ò lọ sílé babaláwo tàbí ilé adáhunṣe, wọn ò dífá láti mọ irú orí tí ọmọ náà gbé wáyé. Kí ni àwọn nǹkan tí ó ní láti ṣe, kí ni àwọn nǹkan tí kò gbọdọ̀ ṣe, irú iṣẹ́ wo ni irú ọmọ náà yóò ṣe nígbà tó bá dàgbà tí yóò fi là, tí yóò fi lu, tí yóò fi dènìyàn ńlá ńlé ayé, àti wípé kí ni àwọn nǹkan tí irú ọmọ bẹ́ẹ̀ ní láti yẹra fún kí ayé rẹ̀ ó lè dùn, kó lè lóyin. Ifá yóò ṣe àfihàn gbogbo àwọn nǹkan wọ̀nyí, bẹ́ẹ̀ ni kí irú ọmọ bẹ́ẹ̀ kó lè gbé ìgbé ayé ìrọ̀rùn. Kódà ìwádìí tó fi hàn wípé àwọn ọmọ kan wà tó jẹ́ wípé wọn ò gbọdọ̀ wọ aṣọ pupa. Àwọn kan sì wà tó jẹ́ wípé gbogbo ọbẹ̀ tó bá ti ń fà bí ọbẹ̀ ilá tàbí ọbẹ̀ ewédú, wọn ò gbọdọ̀ bá wọn fẹnu kàn án nílé ayé. Bí irú ẹni bẹ́ẹ̀ bí ò bá wù àkọṣẹ jayé rẹ̀, tí kò sì mọ̀ wípé èèwọ̀ ni àwọn nǹkan wọ̀nyí jẹ́ fún un, bí irú wọn bá wá dàgbà, wọn a máa báráyé fọwọ́ tì í, nítorí wípé gbogbo ohun tí wọ́n bá ń ṣe pàbó ni yóò máa já sí, kò ní yọrí sí rere, nítorí wípé wọ́n ti jẹ èèwọ̀ tí wọn ò gbọdọ̀ jẹ. Gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe, ó fi hàn wípé ní àwọn agbègbè kan wọn a máa wo àkọṣẹ jayé ọmọ lẹ́yìn tó bá ti pé ọjọ́ mẹ́ta tí wọ́n bá ti bí i. Bákan náà, ìwádìí tó fi hàn wípé ní àwọn agbègbè kọ̀ọ̀kan tó bá jẹ́ obìnrin ní irú ọmọ náà, kí ó tó pé ọjọ́ méje ni wọ́n ó ti wo àkọṣẹ jayé rẹ̀. Bẹ́ẹ̀ tó bá jẹ́ ọkùnrin ni, kó tó pé ọjọ́ mẹ́sàn-án òun ni wọ́n ó ti wo àkọṣẹ jayé rẹ̀. Ẹ má wàá gbàgbé o, láyé àtijọ́ tí wọ́n bá bí ọmọ tó bá jẹ́ obìnrin, ọjọ́ keje ni wọ́n máa ń ṣe ìsọmọ lórúkọ wọn. Tó bá sì jẹ́ ọkùnrin, ọjọ́ kẹsàn-án òun ni wọ́n máa ń ṣe ìsọmọ lórúkọ wọn. Yàtọ̀ sí bí wọ́n ti ń ṣe láyé òde òní tó jẹ́ wípé ọjọ́ kẹjọ ni wọ́n máa ń sọ gbogbo ọmọ lórúkọ. Ní ayé àtijọ́, àwọn ìdílé kan wà tó jẹ́ wípé tí wọ́n bá bímọ níbẹ̀, àwọn obìnrin wọn ó ní orò tí wọ́n máa ń ṣe fún wọn. Ní àwọn agbègbè kan tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ, irú ìyá tó bí ọmọ bẹ́ẹ̀ kò gbọdọ̀ jẹ ata. Níbòmíì wọn ò gbọdọ̀ jẹ epo. Níbòmíì wọn ò gbọdọ̀ jẹ iyọ̀ títí tí wọ́n ó fi sọ ọmọ náà lórúkọ. Kódà ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ wípé láwọn agbègbè kan, aláǹgbá òun ni wọ́n máa ń pa fún àwọn ìyá tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ tí wọ́n máa ń jẹ. Wọ́n ní tó bá jẹ́ pé irú obìnrin bẹ́ẹ̀ oníwà pẹ̀lẹ́ ni, aláǹgbá tí wọ́n máa pa fún un pé wọ́n ó ti yan tí ó ti gbẹ tó jẹ́ wípé òun fúnra rẹ̀ gan ò ní mọ̀ wípé aláǹgbá lòun jẹ. Ṣùgbọ́n wọ́n ní tó bá jẹ́ obìnrin tó burú ni, tó ń gbó ọkọ lẹ́nu, tí kò bìkítà, tí kò bọ̀wọ̀ fún àwọn ènìyàn ọkọ, wọ́n ní irú obìnrin bẹ́ẹ̀ aláǹgbá tútù òun ni wọ́n ó sè fún jẹ. Tá bá wá rí ẹnikẹ́ni tó dẹ̀já tí ò jẹ àwọn nǹkan wọ̀nyí, ó ṣeé ṣe kí ọmọ tí wọ́n bí kó má kìje. Orúkọ tí wọ́n ń pe gbogbo nǹkan wọ̀nyí ni Yorùbá ń pè ní àtẹ́, àtẹ́ jíjẹ nílẹ̀ Yorùbá. Èyí kò déédéé rí bẹ́ẹ̀ o. Ohun tí a gbọ́ lẹ́nu àwọn baba wa ni wípé àtẹ́ jíjẹ kò déédéé bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni kò déédéé wáyé. Wọ́n ní ìgbà láéláé. Wọ́n ní àwọn ìdílé kan wà tó jẹ́ wípé wọ́n ní ẹrú tó pọ̀. Ṣùgbọ́n tí ọ̀kan lára àwọn ẹrú tó jóbìnrin tó ṣèèṣì lóyún fún ọ̀kan lára àwọn ọkùnrin inú ilé náà, wọ́n ní nígbà tó lóyún tó bímọ,
torí wípé ó jẹ́ ẹrú. Wọ́n wá wò wípé ìjìyà wo ni àwọn fi lè jẹ ẹrú náà. Ìdí nìyí tí wọ́n fi ń fún àwọn irú ẹrú bẹ́ẹ̀ ní oúnjẹ tí kò níyọ̀, èyí tí kò lépo, èyí tí kò láta, àti fífún wọn ní aláǹgbá jẹ. Wọ́n ní láti ìgbà náà ni àwọn ẹrú náà ti wá fi èpè lélẹ̀ wípé ẹnikẹ́ni tó bá bímọ nínú irú àwọn ìdílé bẹ́ẹ̀ tí ò bá jẹ àwọn nǹkan tí àwọn jẹ nígbà àtàwọn, pé irú ọmọ wọn kò ní kíje. Ohun tó bí àtẹ̀jíjẹ nílẹ̀ Yorùbá nìyí. Láyé àtijọ́, bí wọ́n bá sọmọ lórúkọ, àwọn kankan wà tó jẹ́ wípé èròjà ni wọ́n, ṣùgbọ́n láìsí àwọn èròjà yìí a ò lè sọmọ lórúkọ láyé àtijọ́, torí pé bá ò bá rí tàgíìrì àwọ̀ òhun. Gbogbo àwọn èròjà wọ̀nyí ló ní ìtumọ̀ àti ohun tí wọ́n dúró fún. Ara àwọn èròjà ìsọmọ lórúkọ nílẹ̀ Yorùbá ni oyin, àádùn, ìrèké, ṣúgà, iyọ̀, omi, obì, orógbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan wọ̀nyí ló ní ohun tí kálukú wọn dúró fún, nítorí wípé àwọn nǹkan wọ̀nyí ni wọ́n fi ń ṣe àdúrà fún àwọn ọmọ. Tí wọ́n bá ti fẹ́ sọmọ lórúkọ, wọ́n ó ti pèlò gbogbo àwọn nǹkan wọ̀nyí sórí tábìlì. Wọ́n wá máa mú ní ọ̀kọ̀ọ̀kan, wọ́n ó máa fi sí ọmọ lẹ́nu ní díẹ̀díẹ̀ tí wọ́n sì fi máa ṣe àdúrà fún ọmọ. Fún àpẹẹrẹ, tí wọ́n bá mú orógbó, wọ́n á fi orógbó díẹ̀ sí ọmọ lẹ́nu, wọ́n á ní kó gbó kó tọ́. Bákan náà, wọ́n á fi obì sí lẹ́nu, wọ́n á ní obì ní ń bi ikú, obì ní ń bi àrùn, wípé kí irú ọmọ bẹ́ẹ̀ kó má kú ní rèwerèwe, kó sì má rogun àìsàn. Wọ́n á tún fi iyọ̀, wọ́n á fi sí ọmọ lẹ́nu, wọ́n á ní pé iyọ̀ kì í tí, iyọ̀ kì í tẹ́, wípé káyé ọmọ náà ó má tí, kọ́mọ náà ó má tẹ́ láyé, pé ayé rẹ̀ ó níyọ̀. Bákan náà, wọ́n á fi oyin sí ọmọ náà lẹ́nu, pé káyé rẹ̀ ó lóyin, káyé rẹ̀ ó ládùn, nítorí wípé dídùn òun là ń bálé oyin. Bákan náà, wọ́n á tún máa lo atare náà. Wọ́n á ní atare kan kì í di tiẹ̀ lábọ̀, ìran atare kì í yàgàn, pé kọ́mọ náà ó má yàgàn nílé ayé. Bákan náà, wọ́n á fi omi sí ọmọ náà lẹ́nu, wọ́n á ní ẹnìkan yìí bínú omi, kọ́mọ aráyé ó má bínú rẹ̀ nílé ayé, wípé omi kì í lọ́tà, wípé kí ọmọ náà ó má lọ́tà nílé ayé. Wọ́n á ní omi kì í balẹ̀, kómi ó má nípa, pé kí ọmọ náà ó nípa rere nílé ayé. Bákan náà ẹ̀wẹ̀, wọ́n á fi àádùn sí ọmọ náà lẹ́nu, wọ́n á ní káyé rẹ̀ ó lóyin, káyé rẹ̀ ó ládùn. Kódà ní àwọn agbègbè kan, ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n á máa fi kálámù sí ọmọ tuntun lọ́wọ́. Èyí fi hàn wípé àwọn bàbá wa wọ́n ti mọ pàtàkì ẹ̀kọ́ láti ọjọ́ tó ti pẹ́ sẹ́yìn. Ṣùgbọ́n lóde òní, ó ṣeni láàánú, ó sì jẹun tó bani lọ́kàn jẹ́ wípé a ò ṣe àmúlò gbogbo àwọn èròjà ìsọmọ lórúkọ yìí mọ́. Wọ́n ó kàn gbé ọmọ lọ sí ilé ìjọsìn, yálà ṣọ́ọ̀ṣì ni tàbí mọ́sálásí, wọ́n ó sì fún ọmọ lórúkọ. Nínú ìsọmọ lórúkọ nílẹ̀ Yorùbá, àwọn orúkọ kan wà tó jẹ́ wípé àmútọ̀runwá ni wọ́n. Irú orúkọ bẹ́ẹ̀ ni Táíwò àti Káyìndé. Yorùbá gbàgbọ́ wípé Táíwò òun ni àbúrò, nítorí wípé òun ló kọ́kọ́ wá sílé ayé. Ìgbàgbọ́ wọn ni wípé Káyìndé òun ló rán wá sílé ayé wípé kó lọ wo bí ilé ayé ṣe rí kí òun tó máa bọ̀. Ìdí nìyí tí wọ́n fi máa ń pèdè wípé Akáyìndé gbẹ̀gbọ́n. Bákan náà ẹ̀wẹ̀, ara orúkọ àmútọ̀runwá ni Ìgè, Ìgè àdùbí, ọmọ bí ìyá lè kú kó kú, bí bàbá lè kú kí bàbá ó máa lọ. Irú àwọn orúkọ àmútọ̀runwá yìí, ìlànà tí a bá gbà bí ọmọ òun ló máa ń ṣokùnfà irú orúkọ tá a fẹ́ sọ ọmọ náà. Ìgè àdùbí òun ni ọmọ tó jẹ́ wípé ẹsẹ̀ ló fi wáyé láti inú ìyá rẹ̀. Ṣé mọ̀ wípé púpọ̀ ọmọ orí ni wọ́n fi ń jáde láti inú ìyá wọn, ṣùgbọ́n Ìgè àdùbí ní tirẹ̀ ẹsẹ̀ òun làwọn náà jáde láti inú ìyá wọn. Bákan náà, orúkọ àmútọ̀runwá ni Ọ̀kẹ́ náà o. Ọ̀kẹ́ ni ọmọ tí a wọ fẹ́lẹ́fẹ́lẹ́ bò láti inú ìyá rẹ̀ títí tó fi bọ́ sílẹ̀ nínú ìyá rẹ̀ o. Bákan náà, orúkọ àmútọ̀runwá ni Òjó o. Òjó Aríkùlóyè, Òjó alákatakítí ọmọ, Òjó òsì ní ọmọ adìyẹ ń dàgbà. Òjó òun lọmọ tó gbé ìwọ́ kọ́rùn nígbà tá a bí i. Tó bá wá jẹ́ ọkùnrin nírú ọmọ bẹ́ẹ̀, àwọn là ń pè ní Òjó. Ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin, Àìná lórúkọ tí wọ́n ń perú wọn. Orúkọ àmútọ̀runwá ni Dàda náà, Dàda àwúrú, àwúrú yalẹ̀, yagi oko. Dàda ni ọmọ tá a bí tí irun rẹ̀ ta kókó láti inú ìyá rẹ̀ títí tá a fi bí i. Ọmọ tí wọ́n bí tẹ̀lé àwọn ìbejì ló ń jẹ́ Ìdòwú. Èyí tí wọ́n bí tẹ̀lé Ìdòwú òun ló ń jẹ́ Àlàbá. Bákan náà, ọmọ tí wọ́n bí nígbà tí ìyá rẹ̀ ò rí nǹkan oṣù rẹ̀ mọ́, ṣùgbọ́n tó padà wá lóyún lẹ́yìn tí kò ti rí nǹkan oṣù rẹ̀ mọ́, ni wọ́n ń pè ní Ìlọ̀rí. Ọmọ tí wọ́n bí
tó dojú bolẹ̀ títí tó fi jáde nínú ìyá rẹ̀ òun ni wọ́n ń pè ní àjàyí. Gbogbo wa la mọ̀ wípé oṣù mẹ́sàn-án òun ni ọmọ ń lò nínú aláboyún. Ṣùgbọ́n lóde òní kódà ọmọ mi ò tiẹ̀ tó oṣù mẹ́sàn-án tí wọ́n fi ń bí. Ṣùgbọ́n ọmọ tó bá wá kọjá oṣù mẹ́sàn-án kí wọ́n tó bí òun ni Yorùbá ń pè ní ọmọ pẹ́. Tí díẹ̀ nínú àpò tó ń yí ọmọ ká tó bá wá bu ọmọ lórí nìkan títí wọ́n fi bí, irú ọmọ bẹ́ẹ̀ tó bá jọ́kùnrin òun ni wọ́n ń pè ní sàlàkọ́. Tó bá wá jẹ́ obìnrin ni tàlàbí ni wọ́n ń pè wọ́n. Ọmọ tá a bá bí tó bá ní ìka mẹ́fà òun ni Yorùbá ń pè ní olúgbòdì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ohun tó bá ṣẹlẹ̀ lákòókò tá a bí ọmọ nínú ìdílé kan ó máa ń ṣokùnfà irú orúkọ tá a máa fún irú ọmọ bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, ọmọ tí wọ́n bá bí lásìkò tí wọ́n ń jẹ oyè nínú ìdílé kan, wọ́n lè sọrú ọmọ bẹ́ẹ̀ ní Oyèyẹmí, Oyèwùmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, bí a bá bí ọmọ ní ìdílé ọba, wọ́n lè sọrú ọmọ bẹ́ẹ̀ ní Adéwálé, Adérọ́pò, Adéwùmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ó bá jẹ́ ìdílé olórìṣà kan ni wọ́n ti bí ọmọ, fún àpẹẹrẹ bí ìdílé àwọn oníṣàngó, wọ́n lè sọrú ọmọ bẹ́ẹ̀ ní Ṣàngóyẹmí, Ṣàngóbùnmi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ó bá jẹ́ ìdílé ológun láti bí irú ọmọ bẹ́ẹ̀, wọ́n máa sọ wọ́n ní Ògúnbíyì, Ògúndélé, Ògúnlànà, Ògúnjùbẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, bí a bá bímọ ní ìdílé àyàn, wọ́n á máa sọ ọmọ bẹ́ẹ̀ ní Àyànníyì, Àyànyẹmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ ìdílé eléṣù, àwọn tó ń bọ èṣù ni wọ́n ti bí ọmọ, wọ́n lè sọ ọmọ ní Èṣúbíyì, Èṣúfúnbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ìdílé kọ̀ọ̀kan bá ṣe rí òun ni wọ́n ṣe ń sọmọ lórúkọ. Ẹ jẹ́ ká gé e ní pété bẹ́ẹ̀ náà. Gbogbo wa la mọ̀ wípé ní ayé àtijọ́ àbíkú wọ́pọ̀. Irú ìdílé tí wọ́n bá ti ń bí ọmọ kú púpọ̀ jù, wọ́n á máa sọmọ lórúkọ bíi Ọkọ́ya. Èyí tó túmọ̀ sí wípé ọkọ́ tí a fi ń gbẹ́lẹ̀ tá a fi ń sìnkú irú ọmọ bẹ́ẹ̀, ọkọ́ náà ti ya kí irú ọmọ bẹ́ẹ̀ kó má tún padà wá mọ́. Bákan náà, wọ́n á tún máa sọmọ ní Málọmọ́, Kòkúmọ́, Ìgbẹ́kọ̀yí, Dúró jayé, Dúró sinmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé lóde òní àyípadà ti bá ìwẹ̀ àárọ̀. A ò lo ìlànà ìbílẹ̀ wa láti sọ ọmọ lórúkọ mọ́. Bẹ́ẹ̀ sì nìyí, gbogbo àwọn èròjà tí wọ́n fi ń sọ ọmọ lórúkọ yìí ló ní ipa tó ń kó nínú ìgbésí ayé ọmọ kọ̀ọ̀kan nígbà tó bá dọjọ́ iwájú tí wọ́n bá dàgbà. Nítorí wípé púpọ̀ nínú àwọn ọmọ yìí ni wọ́n máa ń mókè látàrí àdúrà tí wọ́n ti ṣe fún wọn àtàwọn èròjà tí wọ́n fi ṣàdúrà fún wọn, nítorí wípé gbogbo rẹ̀ ló máa nípa nínú ayé wọn. Orúkọ bí ajá, bí ẹran ló kù tí ọ̀pọ̀lọpọ̀ ń sọmọ wọn lóde òní. Bẹ́ẹ̀ orúkọ tí wọ́n sì ń sọmọ lóde òní, òun náà nípa nínú ayé wọn. Ìdí nìyí tí gbogbo rẹ̀ fi dojúrú, tí gbogbo ẹ̀ fọ́jú pọ̀, nítorí wípé wọ́n ti fọ́pọ̀ mọ́yọ̀ pátápátá. Orúkọ tí wọ́n ń sọmọ náà ló ń rò wọ́n tí àwùjọ wa fi rí júùjù. Èyí ló wá fìdí òkodoro múlẹ̀ wípé àwọn bàbá wa tí wọ́n máa ń ronú jinlẹ̀ kí wọ́n tó sọmọ lórúkọ, wọn ò ṣàṣìṣe rárá, nítorí wípé orúkọ ọmọ a máa romọ. Ìdí nìyí tí mo fi rọ gbogbo wa wípé tá a bá fẹ́ sọmọ lórúkọ, ká máa ronú jinlẹ̀ ká tó sọmọ lórúkọ, nítorí òní kọ́ o, nítorí ẹ̀yìn ọ̀la ni.